Amen. Oruko yin ma. Your name? Oruko mi ni Bunmi Adeyemi lati Ibafo. Ni on 20 mo lo si alapako mo fe lo raja. Bi mo se de alapako mo sa wo pe ah kini nkan to mu mi lese. Mo sa wo ese ye. Obirin ti mo fe ra elubo lowo e. O ni ah o ni iya o ni te ba dele mo se wo ese ye tese ye pon. O ni ti mo ba dele o kin jade si mo ni loruko Jesu. Mo le mi ko ni ma jade si ese. Igba ti ma fi dele looto mo dele mo ni ah mo ni da itolu o wa wo ese mi. O lo gba anointing mo mu anointing mo fira irole bayi ese tin wu ah mo ni ki lo sele enikan ni won ta n lo fa laduwo bo se de lale mo ni ah ejo e wa ba mi wo ese mi o bo se wu ese mi ah o ni ofa leleyi o tun lo mu anointing wa o fun mi mo fira mo fi se gbogbo e o di jo keji ese sa tin wu mi o le si anything ah mo ni ki la fe se si okunrin kan ba de oni a o mo ewe kan bo se lo ja ewe yen niyan o ba mi fi gbo o ba mi fira o ni eni to n se ewe yen fun to n ba fi se ipe ijo keta pe ko si nkan kan to se bo se de ba ijo keji to wa o ni ah owo ti wa ninu le yin ki lo de o n lo ewe fun won ko se eni to n lo ewe fun to si se fun pe ijo keta omo yen gan wa ki won o tun bere lowo en to se fun ah mo ni okay mo sa n wo o tun ya gbogbo awon to sa ni nkan ofa won gbe wa fun mi n ba ti lo bayi e se atun se berekete atun wu mo ni ah kini mo ni mo fe gba nigba to ya to su mi mo ni oke o to di on 30 September mo ni daddy to oluwa ma gbe mi lo solu pape mo ni baba sebioba won fe se program leni wa ma ru mi lo solu pape o owo na sa fi ru mi de biba ibi ti mo sun si ni mo ni oke mo ni ah mo ni ngba ti baba se bi oba oruya se bi oba kiri mi gudo di eru aruka fa awon omo mi oko awon omo mi o gudo di omo lomo oko mi no gudo di oko ko dugba di ayalaya mo ba ni oke mo sa ngba adura mo nke bi mo se nke nbi omo mi atoko mi won ba lo si bikini funfun bi beye won de be won sa yi kakiri omo mi atoko won ba bu ile anu be ni bi won se bu wa niyan won ba ti mo sa tin ke ti mo joko won lo bu die peye o wa bu won ni mommy mi atoko mi won ni kin gbe ese ile mo sa gbele mo ni okay ngba ti oko mi sa ni ah pe bo se wa yi o n lo le pe o ni bi mo se wa mo ni ah mo ni ngba ti a ri baba se bi oba mo ni tori tin ba ti debi baba se bi oma ma so pe baba se bi oba e tu mi sile won ti ta mi lofa o e tu mi sile won ti ta mi lofa o wa ni ka ma lo le nigba to ni ka ma lo le mo wa ni omo mi wa mo ni lo ba mi lo bu yepeye wa nigba to bu yepeye de mo ni mo n gbe yepeye lo le o ni o mo pe igbagbe nisin boya ko ma mo ni ko ma ru mi ko gbe mi lo to ni program ni badan o ni o le o lohun o le gbe lo bi kankan to ro mo pe inu e odun si nkan to n se mo ninu mi odun si mo sa da ka bo sa se n so yes oko mi mo ni tori ibadan yen mo sa gbe mi lo ki sa lo ri baba si obo baba se bi oba nigba ti mo de bi to bu yepeye wa mo wa gbe dele to ba ti di laraaro ma bu yepeye mo bu sori paper mo ti gbe le sibe ma wa gbe ese mi le ma wa ni gbogbo ofa kofa ti won ta mi olorun baba se bi oba o ya mo ba mi yo o ya mo ba mi yo o ya mo ba mi yo bi olorun sa se ba mi yo ofa ma wa mu ororo ma fi ra ma wa mu yepeye ma bu sinu omi ti ba ti bu sinu omi bayi ma fi yepeye ma fi omi ya ti yepe ma fi we ma tun gbadura ma tun mu akini ma tun fi gbogbo bi olorun sa se gba sakoso gbogbo nkan dudu ti won gbe fun mi ko se ito sise o afanointi ati oruko baba se bi oba ati yepeye ologba mi ti ese mi fi ya bayi ti mo fi le rin emi gbogbo to di lana mo ni mo gbudo gba bi wa jeri ese ni mo fi rin ninu koro bayi ni won gbe wa gba ti o ti e ti bo se se mo se se na le mo tamuroge mo ni le ni ma ajo pari ajo pari sa oru ajo pari do meta bo olorun se se ni abi mo se koyo se ti le rin bayi can you work yourself right now tabare to kuno fire whatever is remaining that leg o ya jada jesus awosan amen jesus ogun se wole amen jesus jesus lo awa jesus mighty name congrats eku orire